lẹ́nu ni màá pa ẹ́. Location of your boss. Fucking go to her. Ṣé ẹ rí àwọn ọmọ tẹ́ ń wò yìí? Ọ̀rọ̀ wọn dàbí aláǹgbá orí èṣù ni o. Tí ò sí pa tí ò sí lẹ̀. Jágà kan máa lọ bẹ́ẹ̀ yẹn náà. Tó yẹ kó jẹ́ pé mo gbẹ́ nílé yín ká máa fi yín kẹ́mi jẹ. Àwa ti mọ orúkọ tí ìbọn jẹ ìbọn pa wá. Alábàárà méjì èèyàn nìkan ló tún lè pa wọn. Ṣùgbọ́n lẹ́yìn ikú méjèèjì, ikú kankan ò lè pa wọn. Kò lè ní dáa fún yín. Mo lọ́gàá yín kọ́. Kádébọ̀. Báyìí. Alọ́kọ́lọ́ kígbe làwà Ìjàyà State. Jágà, mo morúkọ nǹkan tó gbé dání yìí. Tó o bá dà á, tí o bá dà á lẹ̀, kò pè mí lọ́mọ àlè.